gbọ́ mi kankan lámọdé balẹ̀ odò. Ẹ wá bá mi rèlú Ògbómọ̀ṣọ́ lé Kọ́lá Jẹ́yẹmí ọkọ Tóyìn ká lọ kiri Olúwa kú oríire. Ire Olúwa ní ṣayẹyẹ ọjọ́ bí ó ní ọmọ Kọ́lá ọmọ Tóyìn. Ọmọ ológo lè dùn àfi ọ́ ṣe fáwọn òbí rẹ̀ bẹ́ẹ̀ bá yóò mọ̀mọ́ nípa ọ́ ní rèwerèwe oníkanjúkú. Mo ní bó ti sọdún èyí ó tún sẹ̀mí sí ni ògo tí ń dàgbà yóò mọ̀mọ́ ní wọmi oníkanjúkú rẹ̀ Olúwa ọmọ Kọ́lá wọlé. Ọmọ Tóyìn máa ń gbóhùn ẹnu mi. Ògbómọ̀ṣọ́ lé àwọn bàbá tó bí ọlọ́mọ, Ẹdó lé àwọn màmá tó bí ọlọ́mọ lọ́mọ. Ó yẹ ẹ jẹ́ àrèlú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ká kiri Olúwa ọmọ Kọ́lá ọmọ Tóyìn kú ayẹyẹ. Ire Olúwa rèé okú ọjọ́ bí ó ní o. Ẹ̀yin lójú àwọn òbí máa ń gbóhùn ẹnu mi. Ọmọ tó jọ mọ́ mi, ọmọ tó jọ mọ́ mi tó tún jọ dádì sí. Ọmọ wọn ló Ògbómọ̀ṣọ́ àfọ̀gbọjà. Mẹ́bí lè bàbá tí yín lọ́ọ́ máa jí mu ká kí wọ́n tó mú kọyan gan. Ògbóǹbà ọjà ò lọ́gbọ́n nú. Ó ṣe bèrè làjàgùnbàdé ń bá ọ ṣe ni. Ire Olúwa ọmọ Jẹ́yẹmí o. Máa gbóhùn ẹnu mi wo ní kánjúkú. Má bàjá wọn ò lówó ẹ̀bọ́n lé. Àjàgùnbàdé olódò kẹ̀rí lójú ogun òfò fìrì fohùn ìjà lálẹ̀. Ọmọ Kọ́lá Jẹ́yẹmí o. Ọmọ Tóyìn máa gbóhùn ẹnu mi. Mo ní wọn ò péré àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ire Olúwa ní kánjúkú. Ọmọ lójú Olódùmarè máa gbóhùn ẹnu mi. Wọn ò dánu dúró. Ire o. Mẹ́bí bó ti sọdún èyí ó ṣe mí sí ni máa gbóhùn ẹnu mi bí wọ́n ti ń pèrè àwọn bàbá tó bí ọlọ́mọ. Ògbómọ̀ṣọ́ lé o. Wọ́n ní ìyá Bàrúkú wọ́n láò gbọ́dọ̀ sunkún. Bàbá Bàrúkú wọ́n láò gbọ́dọ̀ sòjòjò. Kókó gbẹ̀gí ló sọnù nígbẹ̀rú ilé. Ńlá sunkún títí làó dákẹ́ kún sun. Ẹ bá ń pèrè Olúwa ọmọ Kọ́lá Jẹ́yẹmí o. Ẹ bá ń kiri ọmọ Tóyìn o ọmọ ológo. Wọn ò tí ì dánu dúró. Mẹ́bí mo sì ń kìlú Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ ńlé Kọ́lá Jẹ́yẹmí bàbá tó dèrè Olúwa ẹ má gbóhùn ẹnu mi. Bàbá tí yín l'Ògbómọ̀ṣọ́ lé láyé ikú ọdẹ létí ègbére. Bàrúfínì òde ìtakùn àbà. Ibi àpèrìn sí ńlá pè lókè lérin. Bàbá yín jagun títí ńlọ bá fapò rọ̀ sókè ajagun. Ogun jàjàjà kókó Ògbómọ̀ṣọ́ ajílété. Ògbómọ̀ṣọ́ lé o Ògbómọ̀ṣọ́ lé. Ire Olúwa máa gbóhùn ẹnu mi. Ọmọ ológo kó ayẹyẹ ọjọ́ bí ó ní ní kánjúkú. Láyé ọ̀ká nìyí ọmọ akérèwọ̀gbó erin lọ. Igbó ló fi dúdú bojú. Òjòlá ló fi gígùn ṣe rọgbọ̀dọ̀. Ire Olúwa o. Mo ní bó ti sọdún èyí ó tún sẹ̀mí ìsinmi. Bẹ́ẹ̀ bá dé Ògbómọ̀ṣọ́ ẹ bá ń kí Kọ́lá Jẹ́yẹmí. Ẹ bá ń dẹ́dó nílé àwọn Tóyìn màmá Ire Olúwa. Mo ní Ire Olúwa ní kánjúkú. Ire Olúwa níkú ní rèwerèwe. Ẹ járe ìpínlẹ̀ Ẹdó nílé Tóyìn ìyá rẹ̀. Ṣé bá ó ṣiṣẹ́ ńlé tiyín? Ìpínyà lóde tẹ́dó fi wà lókè ọ̀pọ̀n àwọn ni wọ́n ń ṣe ọmọ Oòduà náà ní gbogbo wa. Tẹ́dó bá sí nílẹ̀ Yorùbá ẹ dákun ilẹ̀ Oòduà náà ní gbogbo wa. Bá a bá fẹ́ kíra wa láàárọ̀ lẹ́dó ọ̀bọ̀wé là á wí. Bá a bá lágbàlagbà lẹ́dó tá a fẹ́ kí dómọ̀ kúkú là á kí wọn. Ire Olúwa o. Bó o ti sọdún èjì ó tún sẹ̀mí ìsinmi. Àkànàmàgbò ìpọ̀dún jẹ rárá. Ọdọọdún nírun lásogún o. Ìrókò wọn máa sọgbọ̀n. Abíyáyá bébí wọn máa ṣàdọ́ta. Ire Olúwa ní sánkú o. Ó dìrú ó dìgbà lọ́wọ́ àwọn òbí rẹ̀ ò ní kánjúkú. Ire Olúwa kú ọjọ́ bí òní o. Aṣíwájú Fúnmiláyọ̀ Àríkíadé láti Chicago àti Adé Buhari Elizabeth Ọbánlá. Màmá stop ṣe bẹ́ẹ̀ láti Canada. Àwọn grandma Ire Olúwa wọ́n pé kí n kiri Olúwa kú ọjọ́ bí ó ní mo jíṣẹ́ tẹ́ rán mi pátá gbòòrò gbòdò. Happy birthday to you. Èdè akéwì ní pèdè ọ̀rọ̀.